ìkànnì yín bàbá ṣé ẹ sọ fún mi pé ògùn tẹ́ ẹ fún mi ìyá mi ni ó pa ni. káàsà. kí ó yẹ kí n gbàlù kí n rè mọ́ jó ni. lẹ́kùjẹ́ èyí ti ṣe mo rí ọ sí òsì. mo ń lẹ̀kùn bá kẹlẹ̀kùn. ìkàmọ̀ ní ọ̀. ó wà dájú agbára tèmi rú. èmi ọmọ rẹ̀ tá a gbé sókè tó pọmọ ẹtù lọ́kọ̀ ọtí sọ. yóò di kùdùkùdù bọ́mi ìgboro bá jú. ẹ̀yin ẹ̀rọ ni mo yá ẹ̀yin ẹ̀rọ ni mo sọ̀rọ̀. àwọn tí ń tì ọ́ lẹ́yìn wọ́n jọ sórí ikú papọ̀ ni ẹ jọ sórí ikú papọ̀ ni. olúwo kò ní dá fún wàtá lálẹ́. ibi à ń bá dé olúwo ó fara gbà ó. bí ẹ ṣe fún mi náà mo ṣe lò ó. ìyá ajá pé ìyá rẹ lọ́gbà bẹ̀rùn. èèwọ̀ sokúgbadé lọ́mọ atọ́hùn sèmi ní gbókun lọ́mọ gbóná dípò wúlò alágbẹ̀dẹ ọ̀run. nínú gbogbo àwọn olóyè tó wà láàrin èwo ló wá wò kó tọ́ sí ọ. adìẹ gan tí a rí lẹ́sí ọ̀nà tó ń kú lọ gan wọ́n ó tún mú wọn sọ̀bẹ́ wọ́n ó fi gún yẹn. nígbà tí mo ń ṣe fàájì lọ́wọ́ pẹ̀lú ìgè olólùfẹ́ mi. bábúrò rẹ bá ń ṣe bí ọba mo dá lọ́wọ́ kọ́ ọ. ọmọ kí àjọsọ bá yọrọ kí òde wojú mi. àgbẹ̀fọ́ omi sì dànù. àgbẹ̀fọ́. sẹ́rẹ̀ ní bá ní nkú yọmọ nsọ lọ́rùn dèmí ni. bàbá mi òdégbòdewé òdé bíi jàdẹ́kùn. bínú ṣe ń bí mi bágbára mi ṣe tó mo lè gbégún létí mo lè ní káwọn ẹ̀ṣọ́ mi wá dáná sun bí. bẹ́ẹ̀ ni mo sọ. o ti ń ṣe lánàá tí ń dán mọ́rán o ti ń ṣe lónìí tí ń dán mọ́rán lọ́la yóò tó máa dánjú bẹ́ẹ̀ lọ fún ọ. àwọn Yorùbá bọ̀ wọ́n ní ọba ba lórí ohun gbogbo ọba nífẹ̀ẹ́ ìkíni sí. kí ló wá ṣẹlẹ̀ báyìí? tára kan sán tó ń sán báyìí. ara yá mi sákì o mo ń bẹ́ mo ti gbé bí ọ̀hún sẹ́wọ́n jẹ́. ọ̀rọ̀ gbogbo tún lè wú mi lọ ẹnikẹ́ni tó bá ní má gorí àpèrè bàbá mi. irú ẹni tí òun lọ́wọ́rọ́ fún mi o. tọ́ ọ bá lọ léegun eégún lé tó légbèjì ògùn lẹ́kàn ayé rẹ̀ ọ́ ta mọ́ ń lọ ebi mọ́ sọ bẹ́ẹ̀ àsokò sí lọ́rọ̀ ẹ̀ bí ọba wa nìkun yọ wà kẹlẹ̀bẹ̀ o ò ní lórí àpèrè pé èmi mọ́ sọ bẹ́ẹ̀.